ẹ jẹ́ kí n tún máa fi àkókò yìí kí n máa fi kí gbogbo wa káàbọ̀ sórí ìkànnì mi fún ti sáà yìí ná. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ mi Abíọ́dún Ọmọláwuyè pátápátá fún àdúró ti yín àti bẹ́ẹ̀ ṣe ń gbárùkù tì mí nígbàkúùgbà lágbára Ọlọ́run Olódùmarè. Aṣọ ìyẹ̀yìn náà kò ní fàya o, ẹ ò ní nìkan sáyé yín o. Ìfẹ́ tẹ́ fi hàn sí mi Abíọ́dún Ọmọláwuyè yìí ìwúrí ńlá òun ló jẹ́ fún mi. Ẹ̀yin náà gbogbo ibi tẹ́ ẹ fọkàn rẹ sí àti ibi tẹ́ ẹ fọkàn rẹ sí, ẹ máa róore gbà ń bẹ̀ o, ẹ ní mọ̀ nira láṣẹ Olódùmarè. Ẹ ṣé mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ gbogbo yín pátápátá. Ìwé ìtàn wo là ń kà lọ́wọ́? Ó ní ìwé ìtàn tí àkọlé rẹ̀ ń jẹ́ Adie bà lókun. Ibo la bá ìwé ìtàn ń dé? Ẹ rántí wípé kò kú mọ́ ó ti ń dà lúrúgùdù. Àwọn èèyàn wọ́n sì ti ń lọ sílé rẹ̀ láti lọ lé kúrò láàrin ìlú, ṣùgbọ́n kò ṣeé ṣe fún wọn. Àwọn obìnrin ìlú òun ni wọ́n kóra wọn jọ tí wọ́n fẹ́ lọ lé kò kú mọ́ kúrò láàrin ìlú. Ibi tá a bá dénú. Ṣebí ẹ rántí wípé àwọn obìnrin ìlú wọ́n ti ní káwọn máa nìṣó nílé kò kú mọ́. Ibi aróko tì sí ibẹ̀ náà là á fàbọ̀ sí. Ẹ jẹ́ ń tẹ̀síwájú níbi tá a bá dé ká lè gbádùn ara wa dáadáa. Ẹ jẹ́ ń sún sẹ́yìn díẹ̀ kẹ́ lè gbádùn mi dáadáa. Ẹ rántí wípé ẹni tó jẹ́ olórí àwọn obìnrin tó kó wọn sòdí, ó ní bó bá jẹ́ wípé ó ti sú wọn ní tòótọ́, ó ní kí wọn ó nìṣó nílé kò kú mọ́ ọ̀hún. Ó ní bí ó bá jẹ́ kó sú yín ní tòótọ́, ẹ nìṣó nílé kò kú mọ́ ọ̀hún ká lọ fojú ajé kò ní sọ. Bí ojú bá sà ń ṣe ìpín, a máa ń yọ ìpín náà àá fi hàn ojú ni kí ojú ó lè mọ̀ wípé ohun tí òun ṣe kò dára. Wọ́n gbéra pa ó di ilé kò kú mọ́. Kò kú mọ́ múra àti jáde, òun ni àwọn obìnrin ìlú òun ni wọ́n dé ilé rẹ̀. Wọ́n bẹ̀rẹ̀ sí ní bẹ̀ẹ́ kó jèbù rẹ̀ kó so ìwé àgbéjẹ́ mọ́wọ́. Wọ́n ní àwọn ènìyàn ìlú tó ń ti ọwọ́ rẹ̀ kú pípípí bí iná fìtílà yìí ó ti tó gẹ́. Wọ́n ní àwọn kẹwàá kì í nílọ̀ ní òní ni o, pé bí kò bá wá jáwọ́ ó ṣeéṣe kó kan ìdín nínú iyọ̀. Àwífúnni kó tó dání, àgbà ìjàkadì ni. Wọ́n ní àwọn wá kìlọ̀ fún ni kí odò rẹ̀ kó tó gbé igi ní ìbú, torí odò tó bá gbé igi ní ìbú, irú odò bẹ́ẹ̀ kò ní fara rẹ̀ sàn lọ. Kò kú mọ́ bú sí ẹ̀rín kéékèèké, ó ní ó mà ṣe o, ó ṣe ọwọ́ ilé adìyẹ ń da ìtùnú. Gbogbo ọ̀yà ní pé ara rẹ̀ lódù. Ẹ̀yin kinní wọ̀nyí náà ń pe ara yín ní nǹkan gidi. Èmi kò kú mọ́ wèrèpè tí ò ṣe kọlù. Ẹni bá kọlù mí yóò kan ìyọnu ni. Ènìyàn tí ò mọba a máa fọba ṣeré ní tòótọ́ o. Bí èwu iyán ò bá tiẹ̀ yó ni, gànàkú rẹ̀ kò wá tó bani lẹ́rù bí. Àìgbégbó ewúrẹ́ òun kò jẹ́ kó mọ iyì ọdẹ. Kì í kúkú ṣẹ̀bi yín. Ojú mi tó dilẹ̀ púpọ̀ ni. Ojú tó bá sì dilẹ̀ òun ni èrò rẹ̀ máa ń sọ. Bí kì í bá ṣe ti ìkúnlẹ̀ abiyamọ tí mo rò máa yín lára ni, n ò bá ní kí wọ́n rẹ́ ọyàn àyà gbogbo yín pátá kí wọ́n lọ fi ṣe súyà fún mi wá ni. Ẹ̀yin dìgbòlugi ẹ̀dá wọ̀nyí, ẹ̀gbin oníyọ̀rọ̀. Wọ́n ní kí ẹran tó ní ìwò yọjú, ìgbín náà ń bọ́ sóde. Bí a bá tiẹ̀ wá ní ẹran oníwo òní yóò kan nípa, ṣé ìmọ̀ràn ìgbín wá níbí? Bí ẹ bá pẹ́ kí ẹ tó pòórá bí iṣó, ẹnikẹ́ni nínú yín kò ní fara ire lọ. Àwọn obìnrin yìí wọ́n ń wò sùn, wọ́n sì ń paradà bí adìyẹ tí ẹ̀yìn fọ́mọ́ nínú. Ọ̀rọ̀ náà ò yé wọn mọ́. Ẹ̀ẹ̀kan náà òun wọ́n bẹ̀rẹ̀ sí ní ju ewé ọwọ́ wọn sílẹ̀ ní iwájú kò kú mọ́. Wọ́n sì ń pariwo pé àwọn ìyá wọn ti padà lẹ́yìn rẹ̀. Bí iná ọyẹ́ oníròyìn àwọn obìnrin ìlú tó lọ sí ilé kò kú mọ́ òun ló sì ń tàn káàkiri ìlú. Ó kárí ilé, ó kárí oko ni. Omi inú bẹ̀rẹ̀ sí ní kọ àwọn àgbààgbà ìlú. Àgbà kì í sáà wà lọ́jà kó rí ọmọ tuntun ó wọ́. Àti kékeré òun la sì ti pẹ̀ka ìrókò, torí bó bá dàgbà tán ẹbọ ní gbà lọ́wọ́ ẹni. Àwọn àgbààgbà ìlú wọ́n kó ara wọn jọ, wọ́n ṣe ìpàdé ìdákọ́ńkọ́. Ó gbà wọ́n tó 30 ìṣẹ́jú. Lẹ́yìn ìpàdé yìí, wọ́n rán ẹni méjì jáde nínú wọn. Ó sì tó 20 ìṣẹ́jú kí àwọn tí wọ́n rán jáde náà kí wọ́n tó padà dé. Ìgbà tí wọ́n padà dé, ọkùnrin kan báyìí ó bá wọn padà tí wọ́n fi jẹ́ 3. Ọkùnrin tó bá wọn padà náà ó wọ bùbá àti sọ́rọ̀ aláwọ̀ aró. Ó fi ìlàrùn kan ó fi há èjìká apá àlàáfíà. Ó dé fìlà kan tí ó gùn sọ̀rọ̀ sí ẹ̀yìn rẹ̀ báyìí tí ó sì fẹ́rẹ̀ máa kàn ní ìbàdí. Fìlà náà wú gùdùgbẹ̀ ní ibi tó parí sí ní ẹ̀yìn lọ́hùn-ún tí ó fi jẹ́ kí ó dàbí agbè. Ọkùnrin náà dúdú kirikiri, kò ga jù
bẹ́ẹ̀ ni kò sì kúrú jù, ọjọ́ orí rẹ̀ yóò dín díẹ̀ ní 60 ni. Bí ó ti dé àárín àwọn ìgbìmọ̀, ó dọ̀bálẹ̀ gbalaja, ó ní mo kí gbogbo àgbà tó wà ní ìjókòó. Ẹ ó fọwọ́ pawú, ẹ ó sì fèrègì jobi, ẹ ó dàgbà bí ará òwúrọ̀. Bí mo ti ń ti oko dé, òun ni mo rí oníṣẹ́ yín. Kódà mo kà pààrọ̀ ẹ̀wù ni mo ń sáré bá wọn bọ̀ báyìí nítorí wípé òpè ni òní sọlá. Mo sì mọ̀ pé bí kò bá ní ìdí, obìnrin kì í jẹ́ kúmólú. Èmi rèé o. Ẹnìkan nínú àwọn ìgbìmọ̀ náà dáhùn pé, wò ó Olúọdẹ, bí òjò bá ń pa ọ̀kan ọ̀rẹ́, gbogbo wa òun lè jí ń pa. Ọ̀nà tó bá sì gbomi gbèlùbọ́, ó di dandan kórógùn ó pòòyì. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ti kọjá ti ẹnìkan ṣoṣo. Ọ̀rọ̀ gbogbo wa ní báyìí. Ọ̀rọ̀ kòkúmọ́ tó fẹ́ di egungun ẹja sí wa lọ́rùn yìí náà òun la pè ọ́ sí. Àbí ṣé kí a máa wò ní ìran títí yóò fi tú ìlú mọ́ wa lórí ni? A fún un lọ́bẹ̀ tán, ó ń ta omi sí i. Ṣé ó gbọ́n tó ẹni tó fún un ni? Wọ́n fi sípò tán, ó tún ń wẹsẹ̀ àwúre. Ṣé ó fẹ́ di Olódùmarè ni? Kòkúmọ́ ò sì kúkú ka ẹnìkankan nínú ìlú yìí kún nǹkan kan gidi mọ́. Bí èèrà bá sì fi ní pegi, níṣẹ́ là ń wọ́n dànù. Àwa tí òun wò yìí a ti pa a sì ti kún. A ti fẹnu kò pé ẹ̀yin ọdẹ ìlú yìí òun lẹ lè bá wa lé e lọ pátápátá. Ìdí nìyí tí a fi rán ni pè ọ́. A sì mọ̀ dájú pé o kájú ẹ̀, torí bá wò bá kájú ìlú, ìyà ni ìyà. Àbọ̀ mi rèé o, kí lórí sọ sí i? Olódẹ ní, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátá. Kì í ṣe wípé etí àwa náà di sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí láti ìbẹ̀rẹ̀, ṣùgbọ́n ṣe mọ̀ wípé iṣẹ́ tí a bá rán ikọ̀ òun ni kò jẹ́. Bí ẹ̀gún bá sì ti débi yú, ó ti fẹ́ yọnu. Bàtà kòkúmọ́ tó ń ro panlápanlá ní àrójù, ó ti ṣetán àti ya ni. Ta ló ń jẹ́ kòkúmọ́ lójú irú wa? Kí ló ń jẹ́ ajá ní mọ́sálásí? Ìṣẹ́jú mélòó òun ló gba èmi àti àwọn ènìyàn mi tó kù láti jẹ ilé kòkúmọ́ run túútú? Ọ̀wọ́n epo àbá ìrówó rà á. Ẹ dá mi dáa, ẹ ti rán olófòfó níṣẹ́ báyìí, yóò jẹ ju bí ẹ ti rán an lọ. Ẹ ò gbélé gbọ́. Ẹ yọ̀ǹde mi kí n máa lọ kí a lè tètè lọ gbáradì, torí pé bí iṣẹ́ ò bá pẹ́ ni ẹnìkan kì í pẹ́sẹ́. Olódẹ dìde, ó sì ń jáde lọ ní tirẹ̀. Àwọn àgbààgbà tó wà ní ìkàlẹ̀ wọ́n bẹ̀rẹ̀ sí ní kasára sí i bó ti ń jáde lọ. Ní òwúrọ̀ ọjọ́ kejì, aago 11:20 ìṣẹ́jú onílé Olúọdẹ ló ti kún fọ́fọ́. Àwọn ọdẹ kún ibẹ̀ bíi kàsí nǹkan. Kó wá àwọn bẹ̀rẹ̀ sí ní gbáradì. Bí àwọn kan nínú wọn ṣe ń sán bàǹtẹ́, òní àwọn mìíràn òní wọ́n gbé ìbọn wọn lọ́wọ́. Bẹ́ẹ̀ ni àwọn díẹ̀ nínú wọn náà mú àdá lọ́wọ́. Kó wá wọ́n ṣàmúra bí ẹni tó ń lọ sójú ogun ni. Bí Olódẹ ti jáde sí wọn, òní gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kì í ní mẹ́sàn-án mẹ́wàá. Olódẹ ní, ẹ ṣeun ẹ̀yin ènìyàn mi gbogbo. Alálẹ̀ ilẹ̀ yìí yóò gbé gbogbo wa o. Ògún ò ní padà lẹ́yìn wa. Lílọ là ń lọ yìí. Bí a bá dé ọ̀hún, tí kòkúmọ́ bá hùwà ọmọlúàbí tó jáde kúrò nínú ìlú wọ́ọ́rọ́wọ́, a ò nílò láti bá a fa wàhálà kankan. Ṣùgbọ́n bí ó bá sọ wípé òun ò ní wọ̀n kún, àwa náà ò ní gbà á lábọ̀ fún un. Ẹni tó bá ní kí là ó ṣe, òun là á ṣe é hàn. Àbí a ò ní lè ṣe é ni. Gbogbo wọn sì fọhùn ṣọ̀kan pé ta ilé ìṣe ti jẹ́. Olódẹ bọ́ sí ìdí Ògún, ó sì bẹ̀rẹ̀ sí ní bọ Ògún. Wọ́n da obì náà sì yàn lọ́wọ́ kan. Olódẹ bẹ̀rẹ̀ sí ní ti ewé tó wà lọ́wọ́ rẹ̀ bọ inú àgbo kan tó wà nínú òrù. Ó sì bẹ̀rẹ̀ sí ní wọ́n sí àwọn ọmọ ọdẹ tó kù lára. Ó ń pe ògèdè báyìí wípé àyún lọ àyún bọ̀ lọ́wọ́ yún ẹnu. Àtẹ̀pẹ́ òun lẹ́sẹ̀ tẹ̀nà. Fẹ́ni báyìí òun ládìyẹ tó kó ìmọ̀ bọ̀. Ẹrù kì í pòṣùká, ẹlẹ́rù lẹ́rù ń pa. Ká lọ láyọ̀, ká bọ̀ láyọ̀, kóògùn ó sa látìlẹ́yìn wa o. Gbogbo àwọn ọmọ rẹ̀ sì ń ṣe àṣẹ àṣẹ. Gbogbo wọn gbéra, ó di ilé kòkúmọ́. Ní ilé kòkúmọ́, àwọn ọmọ rẹ̀ náà wọ́n ṣẹ̀ṣẹ̀ dira ogun tán ni. Wọ́n ti gbọ́ fìrìfìrì pé àwọn ìlú ń bọ̀ wá jẹ ilé kòkúmọ́ run. Nítorí náà, kòkúmọ́ ti ń lérí wọn kalẹ̀ pé lákọ òun ni wọn yóò bọ́ òun, àti pé ohun tí kì í jẹ́ kí adìyẹ ó tọ̀ òun yóò fi hàn wọ́n. Ó ní sìgìdì tí yóò lé èṣù kúrò lóríta, epo orí rẹ̀ ó ní láti rìn. Ó kọjú sí àwọn ọmọ rẹ̀, ó ní, ẹ wò ó ẹ̀yin ọmọ, òní lòní ń jẹ́ ẹni abẹ̀ lọ́wẹ̀. Ilé wa sáà ni a wà yìí, kò sì sí ìjà tó dùn jà bí ìjà lé ẹni. Bí wọ́n bá wá lọ́wọ́ ẹ̀rọ̀, kí ẹ fi ọwọ́ ẹ̀rọ̀ mú wọn. Bí wọ́n bá sì gbé e wá ní líle, ẹ ò gbọ́dọ̀ pa wọ́n pọ̀ ọ̀kan ṣoṣo.
bí adìyẹ bá ṣogún sọgbọ̀n àgbò ni yóò dé wọn mọ́lẹ̀. Èmi Kùkúmá Atawẹrẹ tí ò ṣe fi bọ́jú òun ni mo wí bẹ́ẹ̀, kíkó wa yín kó lọ dúró sí ibi tó bá yẹ. Kùkúmá bẹ̀rẹ̀ sí ní gbọ́ ìró ẹsẹ̀ bọ̀ ní ìta, kò sì pẹ́ tí wọ́n fi kàn án lára. Olódẹ ní, Kùkúmá, ojú rẹ rèé, àwọn ìlú ló rán mi sí ọ o, tọkùnrin tóbìnrin ìlú òun ló sì bẹ̀ mí lọ́wọ́ ẹ̀, kábíyèsí aláṣẹ kejì òrìṣà òun ló sì fún mi ní àṣẹ. Ṣé o mọ̀ wípé àṣẹ ni ọba ń pa, ọba kì í dá àbá. Wọ́n ní orú rẹ̀ mú ará ìlú pé kí o fìlú lẹ̀ fún àwọn lẹ́rọ̀. Wọ́n ní pé bí o bá wá kọ̀ lẹ́rọ̀ kí n fi agídí mú ọ. Nítorí náà mo fún ọ láàyè láti wọ inú ilé kó o kó ẹrù rẹ kí o sì fi ìlú yìí sílẹ̀ ní kíákíá. Kùkúmá ní, pàdà òdì àdáni, kí èmi Kùkúmá ó fi ìlú yìí sílẹ̀ àbí ńlá, kò ṣeé ṣe. Ẹ̀yin náà sì wá kẹ́sẹ̀ lẹ́sẹ̀, ẹ̀ ń bọ̀ wá sí ilé mi bíi màálù. Mo ṣe bí wọ́n ní bá a bá rán mọ níṣẹ́ ẹrú àfitọ́mọ jẹ́ ẹni. Bí wọ́n bá tiẹ̀ ní igi ni yóò wó pa ni, ṣé bíi tèé ràn wá ni. Irin kì í gbóná títí kó pa ọmọ owú, ajá kì í mọdẹ títí kó pa ẹja nínú omi. Èmi ti di egungun tí a so mọ́ ajá lọ́rùn, ajá ò rí nǹkan kan fi mí ṣe. Mo ti dẹ́yẹ òkè, àwòmọ́jú òun lẹkùn wẹ̀yẹ òkè. Bí adìyẹ bá pé igba, wọn ò rí nǹkan fi àgbàdo inú ìgò ṣe. Èkúté òun kọ́ ni yóò lé ejò kúrò nínú isà. Aláǹgbá tó wọ ọ̀họ̀ akàn, ẹ̀yìn ni yóò fi rìn padà. Yára lọ sọ fún àwọn tó rán wá pé ò mọ̀ṣẹ́ jẹ́. Olódẹ ní, wò ó Kùkúmá àbí wọ́n ti ń pè ọ́. Mo ti fi ọmọlúàbí jíṣẹ́ tí wọ́n rán mi o. Bí o bá wá kọ̀ tí ò lọ lẹ́rọ̀, n ó mú ọ lágídí. Kódà bí o bá di omi, n ó gbọ́n ọ jáde. Kùkúmá yí ojú padà, ó fẹ́ máa wọ inú ilé lọ. Olódẹ pakuru tẹ̀lé. Lójijì òun ní ìbọn bẹ̀rẹ̀ sí ní dún lára àwọn ọdẹ tó wà ní ìdúró. Pẹ́ẹ́ òun gbogbo wọn túká, tí kò wá wọn tí wọ́n sì wá ibi farapamọ́ sí. Ṣùgbọ́n ìbọn tí àwọn ọmọ Kùkúmá yìn sí wọn kò tu irun olóòkan lára wọn. Àwọn náà wá bẹ̀rẹ̀ sí ní yin ìbọn padà sí àwọn ọmọ Kùkúmá, sí ẹni tó bá sọni ní ògúlùtù. Bí a bá ju irú ẹni bẹ́ẹ̀ ní ìdàrọ́, kò kúkú léèwọ̀. Bí ìmọ̀nà wà, òun mẹ́jọ lára àwọn ọmọ Kùkúmá òun ló ti dèrò ọ̀run. Kùkúmá fúnra rẹ̀ ó ti rí i pé ẹ̀kọ́ òṣojú mímu. Ó yára fẹ̀yìn bẹ́lùgbẹ́. Ìgbà tí olódẹ rí wípé ìbọn ti rọlẹ̀ pátápátá tí kò sì kófìrí Kùkúmá, ó wò ó pé bóyá ó lọ sápamọ́ sínú ilé ni. Ó pàṣẹ pé kí àwọn ènìyàn òun kí wọ́n dúró de òun ní ìta pé kí òun lọ wọ alákọ̀rí rẹ̀ jáde. Ó wọ inú ilé lọ pẹ̀lú ìfura, ó sì ń yẹ àwọn yàrá wò lọ́kọ̀ọ̀kan. Nínú yàrá tó wọ̀ kẹ́yìn, ó rí orí ènìyàn tó jẹ́ 20 níye tí wọ́n ti gé kalẹ̀ ní yàrá ọ̀hún. Ó sì yà á lẹ́nu pé Kùkúmá tún lè dá àrà tó bẹ́ẹ̀. Ó ní, níbo wá ní Kùkúmá ti rí orí èèyàn tó pọ̀ tó báyìí? Ṣé nílẹ̀ yìí ni àbí lẹ́yìn odi? Báwo ló tilẹ̀ ti ṣe é tí ọwọ́ àwọn agbófinró tí ò fi tẹ̀ ẹ́? Ọmọkùnrin yìí mà sì burú púpọ̀ o. Kí ló tiẹ̀ fẹ́ fi àwọn orí wọ̀nyí ṣe ná? A jẹ́ pé òótọ́ ni ọ̀rọ̀ tí wọ́n ń sọ wípé a máa lọ ta orí fún wọn ní àwọn agbègbè kọ̀ọ̀kan. Orí èrò yìí òní olódẹ wà tí ilẹ̀kùn yàrá tó wà tó fi sípìrí. Olódẹ ta gìrì láti wo ẹni tó ṣí ilẹ̀kùn náà. Ẹni tó ṣí ilẹ̀kùn náà gbé àdá sókè láti sá olódẹ ní àsápa. Olódẹ ní, dúró níbẹ̀. Àgbéró oníkún gbọ́wọ́, àrùmásọ̀ oníṣìgìrì rúgbọ́ ọṣẹ. A kì í síwọ́ lu imí, ẹnìkan kì í fi èṣù jókòó, amẹ́mu kì í bọ́ tí rojọ́. Wàràwàrà ńlọmọdé ń toko ìsinsìn bọ̀. Bí iná bá rí omi agbàgbé ilẹ̀ tó fẹ́ jó, bẹ́ẹ̀tù bá rí omi agbàgbé ariwo tó fẹ́ pa. Orí ò gbọdọ̀ dúró níwájú iná. Àrítagìrì ní tejò. Ọjọ́ tí àkéréjù pọ́n bá ta egbò, ọjọ́ náà ní kan ilẹ̀ pa. Mú àdá ọwọ́ rẹ fún mi. Onítọ̀hún ò jẹ́ olódẹ níyàn tó fi àdá náà lé lọ́wọ́. Olódẹ ní, ó káre láyé, ọ̀gá yín ńkọ́? Wọ́n mà ti lọ. Ibo ló gbà? Èmi àti wọn lájọ wà nínú ilé yìí kí ẹ tó wọlé. N ò mọ bí wọ́n ṣe pòórá. Ṣé o ti rí i báyìí? Ọ̀gá yín ti dọ́gbọ́n sí ọ̀rọ̀ ara rẹ̀ ní tirẹ̀. Ó fi yín sílẹ̀ kí ẹ̀yin máa forí lakú. Ṣé o mọ iye yín tó ti fàyà gbọ́ta? Ẹlẹ́ṣẹ̀ ò ní lọ láì jìyà. A ó fi ìwọ yìí náà jófin ni. Ó yá, nìṣó ní ìta kí o rí ẹ̀sìn ara rẹ. Olódẹ ń tì ọmọkùnrin yìí lọ sí ìta. Bí wọ́n ti dé ìta, olódẹ ní, ẹ̀yin èèyàn mi gbogbo, a kú ogun àjàyè o. Ẹ wò mí, ẹ wo bí inú ilé yìí ti tóbi tó yìí. Kò sí ẹyọ abẹ̀mí kan nínú rẹ̀ mọ́. Ẹ má pe Kùkúmá lọ́kùnrin mọ́.
nítorí wípé alákọ̀rí rẹ̀ ó ti na pápá bora. Bí ó bá jẹ́ pé ọkùnrin ni nítòótọ́ bí ó ti ń pe ara rẹ̀, ó yẹ kó lè dúró tán ọ̀ràn tó dá sílẹ̀. A kì í mú olè ká mọ́ yan. A ò ní fi ilé yìí sílẹ̀ lásán. Sísun òun la ó dáná sun. Olóde rán àwọn méjì nínú wọn pé kí wọn lọ ra epo bẹtiró wá. Àwọn méjèèjì tó yàn náà wọ́n sì jáde lọ kíákíá. Olóde ní, ẹ wò ó, ṣé ẹ rí ọ̀kan ṣoṣo tí ẹ ń wò ní iwájú mi yìí? Fífà ni a ó fà á lé àwọn agbófinró lọ́wọ́. A ti jagun èyí ṣẹ́gun náà. Ṣùgbọ́n mo fẹ́ rọ̀ wá pé kí a má ṣàsọpìyè, nítorí wípé eégún kò kú mọ́ kò tún gbọdọ̀ ṣẹ́yọ nílẹ̀ yìí mọ́ láéláé. Mo tún kí gbogbo yín lẹ́ẹ̀kan sí pé ẹ kú ẹ̀tọ́ ìlú. Àwọn tó lọ ra epo ti gbé e dé. Wọ́n bẹ̀rẹ̀ sí ní tú epo sí gbogbo ilé. Lẹ́yìn èyí wọ́n bẹ̀rẹ̀ sí ní sá iná sí i. Ṣùgbọ́n bí wọ́n ti ń sáná náà tó, iná ò jò rárá. Wọ́n gbìyànjú títí orí pàbó náà ló já sí. Ọkùnrin kan báyìí nínú wọn ó ní kí wọ́n dẹ́kun sísáná sí ilé náà. Ó ní pé bí wọ́n bá fi iná sí ilé náà láti òní títí di ọdún 10, wọn ò lè rí ilé ọ̀hún jó. Ó ní kí gbogbo wọn sún sẹ́yìn kúrò ní agbègbè ilé náà. Wọn ò sì já a níyàn rárá. Ó ti ọwọ́ bọ inú àpò rẹ̀. Ó mú ẹyin adìyẹ kan jáde. Ó jù firifi sí inú ilé náà. Ẹsẹ̀kẹsẹ̀ òun ni náà sì sọ ní inú ilé ọ̀hún gbàmù. Ká tó rí ìṣẹ́jú díẹ̀, ilé ti jó kọjá sísọ. Àwọn ọdẹ bẹ̀rẹ̀ sí ní yọ ayọ̀ ìṣẹ́gun lọ sí ilé olúọdẹ. Àwọn ọdẹ bẹ̀rẹ̀ sí ní yọ ayọ̀ ìṣẹ́gun lọ sí ilé olúọdẹ. Báyìí òní orí 5 ìwé ìtàn Adìẹ bà lókun òun ló parí. Orí 6 òun ni mo ti fẹ́ tẹ̀síwájú báyìí. Àkọlé wo ló ń bẹ lórí 6 ọ̀hún? Àti lọ àjàò. Àti lọ àjàò. Ẹ máa bá mi ká lọ. Ìròyìn ti kápára mọ́lẹ̀ pé Kòkúmọ́ ti sá kúrò ní ìlú. Ó ń rò pé ibo ló lè sá lọ gan. Orílẹ̀-èdè yìí ni àbí ibòmíràn. Ó ní kí tilẹ̀ ló kàn òun nípa ibi tó lè sá lọ. Ibi tó bá wù ú òun ló lè sá lọ. Bó bá ṣe wù ni òun là á ṣèmọ̀lé ẹni. Ǹjẹ́ àsìkò sì kọ́ nìyí fún mi láti sá lọ báyìí? Bí mo bá tiẹ̀ ní kò yá, ǹjẹ́ àwọn tí ó lé Kòkúmọ́ kúrò ní ìlú wọn ò tún lè wò ó pé àwọn mọ ẹnìkan mọ́ kí wọ́n wá padà fi àbọ̀ lé mi lórí? Bí ilé bá ń jóná, ǹjẹ́ ó yẹ kí ológìnní ó jóná mọ́lé bí? Ṣé aṣọ ló fẹ́ dúró mú ni àbí ìsasùn ọbẹ̀? Ó dìde, ó wọ inú yàrá lọ. Ó bẹ̀rẹ̀ sí ní kó àwọn aṣọ kan sí inú báàgì kékeré kan báyìí. Ó gbé ibùsùn rẹ̀ sókè. Ó sì gbé àpótí kékeré kan jáde. Ó ṣí àpótí ọ̀hún. Ó kó gbogbo owó tó wà nínú rẹ̀ sí àpò tó ń kó aṣọ sí ní ẹ̀ẹ̀kan. Ó ti àpótí náà padà sí ibi tó ti gbé e. Ó gbé àpò náà nílẹ̀. Ó sì ń lọ sí ẹnu ọ̀nà ìta. Ẹ̀ẹ̀kan náà ló dúró sí. Ó ní ìgbàgbé ò ní ṣe mí. Ta ló mọ ohun tí yóò tún pàdé ní ibi tí ó ń lọ báyìí? Ó padà sí ibi tí ibùsùn rẹ̀ wà. Ó gbé ìrọ̀rí rẹ̀ sókè. Ó sì mú ìbọn ìléwọ́ tó wà níbẹ̀. Ó fi ìbọn náà sínú àpò rẹ̀ tó gbé lọ́wọ́. Ó tún gbé ibùsùn rẹ̀ sókè. Ó gbé àpótí tí ó ti kọ́kọ́ kó owó lẹ́ẹ̀kan jáde padà. Ó mú àdó kékeré kan jáde nínú àpótí náà. Ó bu ẹbu díẹ̀ sọ́wọ́ nínú àdó náà. Ó sì ń wí báyìí pé ajígini, arìngini, arìngìnìgìnì wọjà. Ajígini lorúkọ tá à ń pè wọ́fá. Arìngini lorúkọ tá à ń pè wo Èjìgbèdè. Adíá fún Èjì Ọ̀yẹ̀. Nígbà tó ń lọ sí Òtù Ifẹ̀ lọ́jọ́sí, wọ́n ní kó ṣọ́ra nítorí ẹni ibi. Èjì Ọ̀yẹ̀ ní èèwọ̀ òrìṣà. A kì í gbá ṣọṣọ ọ̀pẹ lójú. Ẹnìkan kì í kí òrẹ̀ mọ́lẹ̀. Iná owú kì í jówú. Iná ewìrì kì í jẹ́ wìrì. Iná tá a bá dáde igúnnugún ẹyẹ míì la fi sun. Ẹ̀yìn mí òun là á nù dí. Ẹ̀yìn ìtọ̀ òun là ń gbẹ kónù. Lẹ́yìn lẹ́yìn báyìí ń lolo bẹ́ so. Ó dẹ̀yìn ìgbín ká tó fi kára wọn ẹ̀họ́ kòkò. Ire ní sojú awo. Mo dèjì Ọ̀yẹ̀ lónìí. Ọ̀nàkọnà tí mo bá rìn sí, ire òní kó máa sojú mi. Kíbi ó dìgbà tí mo bá lọ tán. Ó pọ́n ẹbu náà lá. Ó sì fi èyí tó kù sárí. Ó ní ó dáa báyìí. Díẹ̀ ọmọkùnrin ò tó. Ọ̀dọ̀ àjànàkú òun ló yẹ kí n kọ́kọ́ forí lé báyìí. Kí n lọ ṣàlàyé ìrìn àjò mi fún un. Bí ó bá sì fẹ́, a lè jọ máa sá lọ. Ibo tí ẹni ènìyàn lè forí lé báyìí. Àmọ́ bó bá tó àsìkò àti ṣu, fùrọ̀ ní láti là dandan. Kí n kọ́kọ́ rí àjànàkú náà. Kí n wá gba ibẹ̀ kí n lọ bá Ojúlarí ní àgbélé. Bí n bá dọ́dọ̀ Ojúlarí ní àgbélé, kí a lọ hú owó wa tí mo bùn mọ́lẹ̀. Bí a bá ti gbé owó náà tán, èrò ibi tó yẹ kí a sá lọ kò ní nira mọ́. Ó pa ilẹ̀kùn dé. Ó sì há ní kọ́kọ́rọ́. Ó ní n ò lè sọ ìgbà tí wọ́n tún padà sí ilẹ̀ yìí mọ́.
ó wòye pé ó ṣeé ṣe òun lè san òun gan ju ibi tí òun wà yìí lọ. Bí ilé bá sì dàbí oko, tí oko dàbí ilé, ibì kan sáà ni ènìyàn yóò fi ọwọ́ mú. Bí ọ̀hún bá san mí sówó, a jẹ́ pé ó di gbére nìyẹn, ṣòkòtò wèrè. Ti ikú kọ́, bẹ́ẹ̀ ni kì í ṣe ti àrùn. Bó bá ṣe wuni, òun là á ṣèmọ̀lé ẹni. Paramọ́lẹ̀ ń wo ilẹ̀kùn ilé àjànàkú lókèrè. Ó súnmọ́ ilé náà, ó kan ilẹ̀kùn títí kò gbọ́ ìdáhùn. Ó fẹ́ kọjá sí ẹ̀yìnkùlé ilé, bóyá òun á jẹ́ gbọ́ ìdáhùn kankan. Ọmọbìnrin kékeré léńjeléńje kan báyìí ó rí i, ó ní, ṣé àwọn bàbá onílé yìí òun lẹ̀ ń béèrè? Bẹ́ẹ̀ ni. Ọmọbìnrin náà ní, mo rí wọn ní ìrọ̀lẹ́ àná tí wọ́n ń kó ẹrù sínú ọkọ̀. Ó dàbí ẹni pé wọ́n ń lọ sí ìrìn àjò ni. Láti àná náà, òun ni wọ́n sì ti ilẹ̀kùn náà pa. Obìnrin kan ń pe ọmọ náà lókèrè. Ọmọ náà sì ń sáré lọ sí ọ̀nà ibi tí wọ́n ti ń pè é. Ìpòrúru ọkàn bá Paramọ́lẹ̀. Ó rò pé ayé mà le o. Ẹyẹ ò tiẹ̀ sọ fẹ́yẹ pé òkú ń bọ̀. A jọ ń gbé, a ò mọ inú ara wa. Ìyẹn ni wípé àjànàkú lè sá kúrò ní ìlú yìí láì ta mí lólobó. Ibo ló tilẹ̀ lè sá lọ ná? Ǹjẹ́ ọ̀nà rẹ̀ ò ti ní jìn báyìí? Èwo tí ẹni tèmi ń bẹ? Oore ń bẹ nínú ibi, ibi sì ń bẹ nínú oore. Ǹjẹ́ kò wá sàn bí òun sì bá àjànàkú? Ó ṣàdán wàhálà mi kù ni. Bí mo bá kúkú bá a nílé tẹ́lẹ̀ náà, tí mo sì so èròǹgbà mi fún un, bí ó bá wá sọ wípé kí a jọ máa lọ ńkọ́, a jẹ́ pé owó tí mo gbé pamọ́ sí àgbélé yóò di ti ènìyàn mẹ́ta nìyẹn. Bí Ọlọ́run bá ń ṣe rere nígbà mìíràn, àwọn ènìyàn á rò wípé ibi ló ń ṣe. Kò burú o, àtẹnu tó kú, àtẹnu tó nù, ojú ń bọ̀ wá tún ara rí lọ́jọ́ kan. Paramọ́lẹ̀ padà sí ìdí mọ́tò rẹ̀ ní títì. Ó kó sínú ọkọ̀, ó sì ń falẹ̀ ya lọ sí ọ̀nà gáràjì ọlọ́dẹ. Aago 10 kọjá 20 ìṣẹ́jú, òní Paramọ́lẹ̀ wọ àgbélé. Ó páàkì ọkọ̀ rẹ̀ sí iwájú ilé Jagunlabi. Ó wọlé lọ, ó bá Ojúlarí níbi tó ti ń ká àwọn aṣọ kan sínú báàgì. Ó ní, Ojúlarí, àbí ìwọ náà ti múra àti fẹ̀yìn bẹ́lùgbẹ́? Ojúlarí ní, fẹ̀yìn bẹ́lùgbẹ́ bíi ti báwo? Kí ló ń lé mi? Kí ni mò ń lé? Bí a ó bá tiẹ̀ sá, ó ṣàyẹ ká rí ohun tó ń lé ni ná, kí ọ̀rọ̀ Olúwa rẹ̀ kó má bà wá dàbí òmùgọ̀ tó wá padà lọ sá sẹ́nu ewu tó ń lé e. Òkè Olúmọ ní èmi o, kò sí ẹni tó lè sí mi ní ìdí, kò sólúwa rẹ̀. Ọ̀rọ̀ akọni tó máa ń ti ẹnu rẹ̀ jáde yìí, òun náà ló máa ń wú mi lórí lọ́rọ̀ rẹ̀. Àmọ́ ṣá o, ohun tí yóò sí Òkè Olúmọ rẹ̀ ní ìdí ó ti délẹ̀ báyìí. Ìlú ti dàrú lọ́hùn látàná. Kòkúmọ́ àti àjànàkú wọ́n sì ti fẹ̀yìn bẹ́lùgbẹ́. Ọlọ́run nìkan òun ló mọ ibi tí wọ́n wà báyìí. Ṣé o sì gbàgbé ọ̀rọ̀ àjọsọ wa? Àsọtì ọ̀rọ̀ òní jẹ́ ọmọ mi gbẹ́ náà. Ọ̀rọ̀ àsọtì òní jẹ́ kìnní àná. Àsìkò tó dára jù láti lọ gan òun ló délẹ̀ yìí. Inú mi sì dùn wípé o ti ń di ẹrù sílẹ̀ tẹ́lẹ̀. Ká yára lọ gbé owó wa, ká máa sá lọ ni. Àbí kí ló ní mo wí? Èyí tẹ́ bá ti wí náà ni mo ṣe o. N ò sá, n ò sì yẹ̀. Bó bá ti ya eégún, ó ti ya ọ̀rẹ́. N ò tiẹ̀ rántí béèrè Jagunlabi, àbò náà ti sá lọ ni. Ojúlarí ní, mo lérò wípé ohun mìíràn wà pẹ̀lú sísá lọ tí ẹ sáà ń tẹnumọ́ yìí. Wọn ò sá lọ sí ibì kankan o. Wọ́n ní àwọn fẹ́ sára dé ọ̀dọ̀ ọ̀rẹ́ àwọn kan ní Omi Funfun ni. Wọn ò sì ní pẹ́ dé. Ó ti dáa bẹ́ẹ̀, ibi tá a fẹ́ gbin obì sí, obì ti lalẹ̀ wù níbẹ̀ nu. Ká yára ká máa tún ìdí rẹ̀ sí lókù. Jẹ́ kí a tètè lọ palẹ̀ mọ́, ká tètè máa lọ. Yára lọ wá ṣọ́bìrì tí a ó fi húlẹ̀. Ká yára lọ ní kíákíá. Ojúlarí dìde nílẹ̀. Ó bọ́ sẹ́yìn kùlé. Ó tọwọ́ bọ àpò rẹ̀. Ó sì mú ìwo ẹtu kan tí wọ́n fi òwú dúdú àti funfun wé jáde. Ó bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sí i báyìí pé ó kù díẹ̀ gíngín kí tọ́wọ́ tó domi, itọ́ ò lè domi. Ó kù díẹ̀ gíngín kí ìyẹ̀rẹ̀ osùn ó dosùn, ìyẹ̀rẹ̀ osùn ò lè dosùn. Ó kù díẹ̀ gíngín kí ìka méjì ó wọnú ìwo ẹtu, ìka méjì ò lè wọ inú ìwo ẹtu láéláé. Ó kù díẹ̀ kí ẹ̀yìn ó pọ́n dé ìdí, ẹ̀yìn ò lè pọ́n dé ìdí. Ẹ̀yìn báyìí òun ló lóbe so sí. Gbogbo ìjàmbá tó bá fẹ́ ṣe mí, kó má lè ṣe mí, kó máa kù díẹ̀ gíngín ni o. Ó ju ìwo náà padà sí àpò. Ó mú ṣọ́bìrì ní orígun lé. Ó sì padà sí yàrá tí Paramọ́lẹ̀ wà. Ó ní ó ti yá, ká lọ gbé owó náà kí n tó palẹ̀ ẹrù tó kù mọ́. Ọ̀wù ká rodò ká sùn kí lára alẹ́ yóò mu. Ó pẹ́ ọ díẹ̀, ẹ má bínú, mo ní kí n ṣáájú ara díẹ̀ ni. Ìyẹn náà dára, díẹ̀ ọmọkùnrin ò tó. Ó yá, jẹ́ kí a máa lọ. Wọ́n padà sí ìdí ọkọ̀. Wọ́n sínú ọkọ̀, wọ́n sì ń lọ sí ọ̀nà Ọ̀wẹ́nà. Wọ́n dé ẹ̀gbẹ́ ibi tí Paramọ́lẹ̀ rí owó náà mọ́. Wọ́n dúró
àwọn méjèèjì sọ̀kalẹ̀. Ojúlarí mú ṣọ́bìrì lọ́wọ́, paramọ́lẹ̀ síwájú, ojúlarí náà sì ń tẹ̀lé lẹ́yìn. Wọ́n dé ìdí igi tí paramọ́lẹ̀ rí owó náà mọ́. Ó ṣàkíyèsí wípé bí òun ṣe fi ibẹ̀ sílẹ̀ nígbà tí òun wá yẹ owó náà wò nítorí ikán ní nǹkan bíi ọ̀sẹ̀ méjì sẹ́yìn, òun kọ́ ni ó wà mọ́, àti pé ẹni tí ó dé ibẹ̀ ó ṣẹ̀ṣẹ̀ wá pitú níbẹ̀ ni, kódà kò lè ju àná sí òní lọ. Paramọ́lẹ̀ sáré sí ibẹ̀, ó gba ṣọ́bìrì lọ́wọ́ ojúlarí, ó sì bẹ̀rẹ̀ sí ní wa ilẹ̀ níbẹ̀. Ó gbẹ́ ibẹ̀ títí ó fẹ́rẹ̀ di kànga, ṣùgbọ́n kò rí owó tó bò mọ́bẹ̀ mọ́. Òógùn akọ bò ó lẹ́sẹ̀kẹsẹ̀. Ó kọjú sí ojúlarí, ó ní, wò ó ojúlarí, gbogbo nǹkan ni mo gbà, n ò gbà kí ènìyàn jà mí lólè tàbí kó fi ọ̀bẹ ẹ̀yìn jẹ mí níṣu. Gbogbo aré òní ẹlẹ́dẹ̀ mi lè bá ènìyàn ṣe, àyàfi eré gbádìgbádì nìkan òní ẹlẹ́dẹ̀ mi ò fẹ́. Ṣó mọ̀ wípé oore ni mo ṣe ọ́, kò sì ní dáa kí o fi ojú olóore rẹ gúngi. Kò sí ẹlòmíràn tó mọ̀ wípé mo bu owó mọ́ ẹ̀hín àfi ìwọ nìkan. Mo wá tún lè ṣẹ̀ṣẹ̀ máa béèrè bóyá ìwọ ló wá hu owó yìí àbí ìwọ kọ́. Ibi tí o bá gbé owó náà sí kí o sọ fún mi báyìí, n ó sì fojú fo gbogbo àṣìṣe rẹ. Má fi àkókò mi ṣòfò, ọjọ́ ń lọ. Ọ̀rọ̀ náà bá ojúlarí lójijì. Owó híhú àbí kí n la? Ọlọ́run òní mo fi sí ẹ̀rí, èmi kọ́ ni mo wá hu owó yìí o. Mo mọ̀ pé òní jẹ́wọ́, èmi ni mo fúnra láti ìgbà yìí wá. Ibi orúkọ òun ló yẹ kí n ti fúnra sí ọ. Ojúlarí ọ̀rẹ́ ò dénú, ojúlarí àwòrán kan ara wa. Mo ti bi ọ́ lẹ́rọ̀, o ò jẹ́wọ́, n ó fi ọwọ́ líle mú ọ ni. Paramọ́lẹ̀ fa ìbọn ìléwọ́ àpò rẹ̀ yọ. Ó kọjú sí ojúlarí. Ojúlarí bẹ̀rẹ̀ sí ní gbọ̀n lóhùn. Paramọ́lẹ̀ ní, ojúlarí, jẹ́wọ́ kíá, ìṣẹ́jú díẹ̀ òun ló kù fún ọ o. Ojúlarí rawọ́ ẹ̀bẹ̀ sí paramọ́lẹ̀ pé òun ò mọ ohunkóhun nípa bí owó náà ṣe pòórá. Pẹ̀wù òní ìbọn dún lára ojúlarí. Ojúlarí nalẹ̀ gbì, ó sì ń ta wàìwàì nílẹ̀. Ẹ̀jẹ̀ sì bẹ̀rẹ̀ sí ní tàn kálẹ̀ lára rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Paramọ́lẹ̀ ní, ẹ̀yin òkú ìgbẹ́ wọ̀nyí, bí mo ṣe rọ̀ ọ́ tó, kò jẹ́wọ́ lẹ́rọ̀, ó ń fi mí gún lágídí. Paramọ́lẹ̀ ò tiẹ̀ wo ojúlarí pé ẹ̀ẹ̀mejì tó fi forí lé títì níbi tí wọ́n gbé ọkọ̀ sí. Ó dé ìdí mọ́tò lọ́hùn-ún. Ó gbé ọwọ́ méjèèjì lé orí mọ́tò rẹ̀. Ó ń rò pé ibo ni ojúlarí tilẹ̀ lè gbé owó náà pamọ́ síná. Ó dájú pé kò tí ì lè gbé owó náà tayọ abà yìí. Bóyá ìgbà tó hu owó náà tán, òun ló ń palẹ̀ mọ́ pé kí òun máa sá lọ kí n tó wá bá a ní ibi tó ti ń palẹ̀ aṣọ rẹ̀ mọ́ ní ẹ̀ẹ̀kan. Ó sì sojú fúrú bí ẹni pé kò mọ nǹkan kan. Ìdájọ́ tó yẹ ọ̀dàlẹ̀ bíi tirẹ̀, òun náà ni mo ti yára fún yẹn. Àbí èwo ni ká pe ènìyàn pé kó wá jẹun kí ó sì tún wá máa múni lọ́wọ́ dání. Bó bá ń rákò, yóò ti fẹ́rẹ̀ dé ọ̀run báyìí. Ó fẹ́ wọ inú ọkọ̀ rẹ̀. Ó rí ẹyẹ igún méjì àti àkàlà kan tí wọ́n ń rà dẹ̀dẹ̀ lókè. Ó ní, èé ti jẹ́. Àwọn ẹyẹ wọ̀nyí wọ́n mà sì ríran o. Wọ́n ti yára mọ̀ wípé ìjẹ ti wà nílẹ̀ fún àwọn níhìn. Ẹ kú ìrìn ní ti yín ọjàre. Ìfà ló wọlé tọ̀ yín. Òkú ń bẹ nílẹ̀ níhìn. Ẹ lọ máa já mọ́ ara yín lọ́wọ́. Ó sọ yìí pé Jagunlabi ní láti mọ̀ sí owó òun tí ojúlarí jí gbé. Bóyá wọ́n tilẹ̀ jọ gbìmọ̀ rẹ̀ ni. Kí òun lọ dúró de Jagunlabi nílé kó fi ti omi funfun tí wọ́n ló lọ dé. Kò kúkú nímọ̀ pé ojúlarí tí wọ́n jọ gbìmọ̀ pọ̀ tí wọ́n fi ọ̀bẹ ẹ̀yìn jẹun níṣu ó ti dèrò ọ̀run. N ó fi ẹ̀sọ̀ béèrè owó mi lọ́wọ́ rẹ̀ ni. Bí òun náà bá wá fèsì agídí, a jẹ́ pé àwọn tí yóò dèrò ọ̀run lónìí yóò pọ̀ nìyẹn. Kò tiẹ̀ jẹ́ bá mi lu agídí lójú ìbọn. Ó lọ́rí ọkọ̀ padà. Ó sì ń lọ fa padà sí ọ̀nà àgbélé. Ó lọ́rí ọkọ̀ padà. Ó sì ń lọ fa sí ọ̀nà àgbélé. Ẹ rí wípé adìyẹ ti ń jẹ̀ fún ara wọn báyìí. Ẹ wò mí, ẹ jẹ́ máa ṣẹnu dédé síbí fún ti sáà yìí ná. Ẹ tí ì rí nǹkan kan. Ìwé ìtàn ọ̀hún ó ṣẹ̀ṣẹ̀ ń tẹ̀síwájú ni. Irú àrà wo òní Paramọ́lẹ̀ ó tún dá? Abíọ́dún ni mò ń jẹ́, bàbá mi òun ló ń jọ́ Láwuyì. Ó dìgbà kan náà.